sọ́jọ́ bí rẹ̀ dandan ní kọ́ ọ̀sọ̀pọ̀lọpọ̀ ọ̀láyé. Ọmọ ẹlẹ́jà jáde náà tún wọ́ ìyáàbọ̀. Èdè ní sọ́jọ́ bí rẹ̀ ọdún orógbó orógbó ọdún omi yíyọ. A ti sọ bí eléyìí iná dandan ní kọ́ ọ̀sẹ̀ yìí sí tọmọtọmọ láṣẹ lẹ́nu lọ́rẹ̀ yọba o. Ayọ̀ láyọ̀ ìbọn sọ́pẹ̀ mi tó ní wá o Mr. Culture. Ó ní kí wá bóun kárí dúró wá dére lé òun o. Oríyọmí o. Oríyọmí ló ní wá bóun kì í ẹ́ pọ̀ pọ̀ ọdún mọ́lọ̀ sọdún eléyìí iná dandan ní kọ́ ọ̀sẹ̀ yìí sí tọmọtọmọ. Ọ̀ní ìyá wèrè wo. Ọmọ gbọ́yọ̀ sí o. Ó ní kí bóun kì í ẹ́ pọ̀ pọ̀ ọdún ọkùnrin èdú o. Olórí ẹni yẹ kì í kí burúkú yín dú. Orí rẹ̀ ò ní burú. Ó nínú bẹ́ẹ̀ wá sẹ̀sọ́ owó, wá sẹ̀sọ́ ọlá, wá sẹ̀sọ́ yìí. Ikú tó yáwọ́ tó pa bàbá rẹ̀ ó ní ohun tó fi sí ọmọ bàbá Afọlábí tó dono gbé lọ́jọ́ sí o. Afọlábí o, bàbá bẹ́ẹ̀ lọ́rùn kó má jọkùn kó má jèkó ló. Ohun tó bá jẹ́ ní sàlọ́ ọ̀run ni kó máa bá wọn jẹ. Bàbá rẹ̀ èèyàn dáadáa ni bàbá rẹ̀ ọjọ́ tí bàbá rẹ̀ kú o. Gbogbo ayé ló sunkún páwọn ṣàfẹ́rí ẹ̀ nílé o. Gbogbo lẹ̀ wọ́n dùnú páwọn gbàlejò. Wọ́n ní yọ̀wọ̀ pa ẹ́ lọ́sẹ̀ lẹ́dùnmáre ìyọba. Olódùmarè ò ní jẹ́ ọ̀rìn ní bèbí ẹ̀wọ̀n. Ọ̀ní pọ́lọ́sà bí àpárò olódìdí lódìdí lólú gbóforógbó jí ni. Lódìdí lólú gbófo bí àbàtà jí ni. Lódìdí lólú gbófo bí ẹ̀dáre jí ni. Káyé máa fi rere jì í. Màmá yọjọ́ ọ̀la àdé fún ọ̀la mi ọjọ́ ọ̀la o. Màmá ọjọ́ ọ̀la ò yẹ mi nǹkan tí ń jà ń jọ ọ̀la olúwa o. Olódùmarè ò ní jẹ́ káwọn ọmọ rẹ̀ ó sọnù. Olódùmarè ò ní jẹ́ káwọn ọmọ rẹ̀ ó kú. Ọ̀ní rìn níbẹ̀ gbogbo sọdún. Olódùmarè ò ní jẹ́ òfojú sunkún yá rẹ̀. Ìyá rẹ̀ kò ní fojú sunkún rẹ̀. Olódùmarè ò ní jẹ́ ọ̀rìn níbẹ̀ ìyẹ̀wò. Ayé ń gbádùn rẹ̀ kólódùmarè jẹ́ ọgbádùn ayé inú owó inú ọ̀la o. Ilé ìjẹ̀lẹ̀ káfíń Abdulrasaki yóò ọkọ̀ ọmọtúnráyọ̀. Rasaki tóbi Rasaki kékeré. Ọ̀sán pé kí n bá wọn kí ọ̀pọ̀ ọdún. Dandan ni kò ọ̀sọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àbúrò lúru dídì mi ò rà lówó lé o. Gbogbo wọn lọ ní kí n bá wọn kì í yọ o. Wọ́n ní wọlé yín lójú àwọn ọjọ́ bíi rẹ̀ kí ló dé táwọn wà ní kí ọ. Wọ́n ní dandan ní kó ọpẹ́ láyé ojú rẹ̀ ò ní rí bí Mr. Culture gangan àyàn the first. Ó ní kí n wá òun kó lólùfẹ́ òun ẹyin lójú òun àríwú òun o. Ó ní lójoojúmọ́ o nígbàkúgbà lọ́kàn òun máa ń wá pẹ̀lú rẹ̀. Ó lọ Olódùmarè ò ní jẹ́ ọ̀yà rẹ̀ kó má jẹ́ dẹ́rù àṣà o. Ọmọ jẹ́ dẹ́rù àṣà o. Ọmọ ìjàlọ́kú ọ̀lẹ́ẹ̀kan. Ọmọ tó máa mẹ́rin sọ òdì ìjẹ́ ni wọ́n kọ́ ní kí bàbá àtọ́jú ọlọ́mọ bẹ̀ lùkù mẹ́tẹ́mẹ́tẹ́ tún ní yín. Ọmọ ọdún mọ́lẹ̀ tí ń fèlè jà. Ọmọ akẹ́rù kọ́ kẹ́rù kọ́ bolúkọ. Ọmọ akẹ́rù kọ́ kẹ́rù kọ́ bàtà. Ọmọ ìsàlẹ̀ ìyàwó ìgbéra ní bí ẹni tó ọ̀rọ̀ mi rí ọmọ ẹ̀yẹ́ fẹ́ níbi ọ̀pọ̀ ẹ̀yẹ́ fẹ́rẹ́ ọmọ orí pẹ̀ bá rẹ̀ ní tẹ̀ ọmọ ẹ̀jẹ̀ mímí tó tẹ̀ ẹ̀jẹ̀ ni wọ́n pọ̀ ní kí bàbá àtọ́jú ọlọ́mọ ọjà kan bẹ́ẹ̀ lé bàbá yín ọjà kan àjínà èyí tó sọ ní wọ́rọ̀ lọ́jọ́ mẹ́sàn-án ọjà kan bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ èyí tó sọ dọ̀gbùdòkè nílé eyín ọmọdé bàbá rẹ̀ mọ́mọ́ túlù bá jọ ìtura púpọ̀ ní